gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ olóṣèlú ni Comrade Ọmọyẹlé Sowore ó mà ti tú àṣírí nípa gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá olóyè Sunday Adéníyì Adéyẹmọ tí ó gbajúmọ̀ mọ̀ sí Sunday Igboho tàbí Ìgbòho Òòṣà. Ó ti jẹ́ kó di mímọ̀ wípé Sunday Igboho ó ti kàn sí òun èèyàn pé àwọn ti jọ sọ̀rọ̀ lórí fóònù lẹ́yìn awuyewuye ńlá tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì tí Sowore ọmọ bíbí ìpínlẹ̀ Ondo tó sì ti jẹ́ kó di mímọ̀ pé gbogbo nǹkan tó fa awuyewuye ètò òun fi ń sọ̀rọ̀ sí Sunday Igboho ó ní Sunday Igboho ti padà ṣàlàyé ẹ̀ fún òun lórí fóònù lásìkò tí ó pe òun. Ẹ rántí wípé ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ìní Sunday Igboho àti Sowore ni wọ́n kọlu ara wọn bó tiẹ̀ jẹ́ pé Sunday Igboho kò fún Sowore lésì tó jẹ́ pé agbẹnusọ ẹ̀ ló rán sí pé kó máa fún lésì yan ọ̀gbẹ́ni Ọláyọmí Kòríkì, ṣùgbọ́n tí Sowore tí ó ń fi gbogbo ìgbà tó fi ń yẹ̀yẹ́ Sunday Igboho tó sì ń sọ̀kò ọ̀rọ̀ sí ohun tó sì bí ìjà ó ní bí Sunday Igboho bí fọ́nrán ẹ̀kan ṣe jáde níbi tí ó ti ń jẹ́ kó di mọ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ń tẹ̀lé lásìkò ètò ìdìbò ọdún 2027 tó ń bọ̀. Ìyẹn pé gbogbo Yorùbá ààrẹ Bọ́lá Tinubu ni wọn yóò ṣe àtìlẹ́yìn fún, tó sì ń ṣèkìlọ̀ pé kí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú alátakò kí wọ́n jìnnà sí ilẹ̀ Yorùbá ó ká má gbé ìpolongo ògbó wọn ká má sì gbé wá sí ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tí Sunday Igboho sọ yìí ló máa di ariwo ńlá ní ìgbà náà èyí tí ó gba gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí sì ni Sowore tóun fún rẹ̀ tó ń díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú AAC inú jẹ́ kóun náà sọ̀rọ̀ pé Igboho ti fẹ́ di ṣìgìdì tó fẹ́ lọ́wọ́ ẹ̀ ní inú odò. Ó ní Sunday Igboho fẹ́ tẹ̀, ó ní báwo ni yóò ṣe máa lérí ìpè Tinubu nìkan ni ló lè wá polongo òbò nílẹ̀ Yorùbá. Ó ní eléyìí ti tako òfin ẹ̀tọ́ ọmọnìyàn tó sọ pé gbogbo ibikíbi ni olùdíje kọ̀ọ̀kan lè ti lọ polongo òbò láìsí ìdúkokò mọ́ tàbí ìhàlẹ̀ mọ́ ẹ̀mí ẹni. Ọ̀rọ̀ yìí inú máa jẹ́ kí Sowore kó máa tú àṣírí Sunday Igboho pé gbogbo ìgbà tó lóun jà fún òmìnira ilẹ̀ Yorùbá ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gbowó fún un. Ó ní gbogbo ìbú tí Sunday Igboho kan máa ń bú Tinubu ó lójú ayé lásán ni, Tinubu ni bàbá àṣàlẹ̀ tó ń gbowó fún un. Bẹ́ẹ̀ inú tún jẹ́ pé àwọn ọ̀rọ̀ tí ò dára ní Sowore inú ń sọ nípa Sunday Igboho tó sì ń tún lérí sí pé bó bá tó bẹ́ẹ̀ òun máa wá sí ìlú Ìbàdàn láti wá polongo àti ìpínlẹ̀ Ọ̀yọ́ káàkiri. Orin tó bá lẹ́nu tó sì jẹ́ alágbára lóòótọ́ kó jáde kó wá di òun lọ́wọ́ nígbà náà. Ṣá o nínú fọ́nrán kan tó lu síta lópin ọ̀sẹ̀ tó kọjá ìní Sowore ló ti ń jẹ́ kó di mọ̀ pé Sunday Igboho ti pe òun lórí fóònù lórí ọ̀rọ̀ yìí. Ó ní bẹ́ẹ̀ ni Sunday Igboho ti ṣàlàyé fóun pé òun ò sọ ọ̀rọ̀ náà bí àwọn èèyàn ṣe ń gbé kiri o àti pé àwọn èèyàn ló bóun gbé ọ̀rọ̀ lọ síbi tí òun kò gbé lọ tóun ò sì dúnkòkò mọ́ Sowore àbí àwọn ẹnikẹ́ni láti má ṣe wá polongo òbò ní ilẹ̀ Yorùbá.